ọ̀fẹ́ pàpàtà. Beloved, good morning and welcome to today's daily brief. The hand of the Lord is upon us today and will continue to guide us in Ta ló ń kanlẹ̀kùn nílé ojú? Ta ló ń kanlẹ̀kùn kó wọlé? Ta ló ń kanlẹ̀kùn nílé ojú? Ta ló ń kanlẹ̀kùn ta ni? Ta ló ń kanlẹ̀kùn nílé ojú? Ta ló ń kanlẹ̀kùn kó wọlé? Ta ló ń kanlẹ̀kùn nílé ojú? Ta ló ń kanlẹ̀kùn ta ni? Ó máa yá o, ẹyẹ tó lóhùn àwòkọ́. Ẹ fún mi o, lóhùn yẹ o, Bọ́ládé Àlàbí ló wọlé. Ó máa yá o, ẹyẹ tó lóhùn àwòkọ́. Ẹ fún mi o, lóhùn yẹ o, Bọ́ládé Àlàbí ló wọlé. Ó wù mí o, àṣà wa. Ó wù mí o, àṣà wa. Ó wù mí o, sọ. Ó wù mí o, èdè wa. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń gbọ́ wá lọ́wọ́lọ́wọ́ yìí pé ẹ kúlé ẹ káàbọ̀ sórí ètò Daily African TV láwà. Mo ń bọ̀. Ó wù mí o, sọ. Ó wù mí o, èdè wa. Màmá mi Alájà Ìdáyàtú Mùráínà Fọlárin ẹ máa káàbọ̀ sórí ètò. Ẹ̀yin nínú ètò yìí ẹ kì í mísì ẹ màmá ká ẹ ní pàṣẹ ẹ ní gbòfò. Mo ń bọ̀ mi tí ì dé. Àṣà tí a ń ṣe kò jẹ́ sí lọ́wọ́ o. Àdáyébá máa ní o, ẹ má jẹ́ kó lọ. Kò má sí ìlú kan tó ṣe pé kò sí o. Àṣà ìbílẹ̀ ní bẹ́ẹ̀ o. Ẹ gbọ́ dáadáa. Adélẹ̀yìn bá wọn. Ọmọlúkà lórúkọ tèmi jẹ́. Mo kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sí Daily African TV níbi tí a ti mú onírúurú àṣà àti ìṣe Yorùbá wá sí ojú ìwòran yín. Mi ò tí ì dé, mò ń bọ̀. Ẹ̀yọ̀ ló lè kó ọdọọdún máa níyọ. Bẹ́ẹ̀ bá dé Ẹ̀gbá o. Wọ́n ṣe ní sàbíbẹ̀. o. Ká lọ sí Oǹdó. Wọ́n lọ́dún Ògún o. Ẹ̀túndé Jẹ̀bú o. Agẹmọ ló wà níbẹ̀ o. Sàmú pè wá. Èyí tó wà l'Óṣogbo ó gbajúmọ̀ yéyéyéyé Òkè Ìbàdàn. Ẹ má já fi àkókò ṣòfò lórí ètò yìí. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ìwé tí à ń kà lọ lọ́wọ́lọ́wọ́ òun ni ìwé àkàgbádùn wa Ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀. Eléyìí le jù ó kọjá bẹ́ẹ̀. Ní àfi àsìkò yìí ń bẹ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ wà pẹ̀lú wa lọ́wọ́lọ́wọ́ yìí àtẹ̀yìn tí ẹ ṣe ń wò wá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ fọ́lò wa ní Facebook,
subscribe sí YouTube channel wa Daily African TV níbi tí a ti fi onírúurú àṣà àti ìṣe Yorùbá hàn nípa jíjẹ, nípa mímu, nípa kíkà, nípa sísọ, nípa àwọn ohun àlùmọ́nì lóríṣiríṣi tí Ọlọ́run fi jogún fún wa. Ìwé tí a dẹ̀ ń kà, a kàn ní ka ìwé yìí fún yín nìkan. Àwọn ibi kọ̀ọ̀kan wà ńbẹ̀ tó jẹ́ pé a máa débẹ̀ tẹ́ ẹ dẹ̀ máa fojú yín rí, tá a máa ṣe fídíò ẹ̀ tẹ́ máa rí. Bí Òkè Láńgbòdo, bí ìlú ìtànjẹ ènìyàn, bí ìlú àwọn ẹyẹ níbi tí Ògòǹgò tó ti ń ṣe ọba wọn. Gbogbo ẹ̀ la máa dé pápátá. Gbogbo ẹ̀ ló wà, ẹ má rò pé kò sí, gbogbo ẹ̀ ló wà. Òkè Láńgbòdo mò ń wò bẹ́ẹ̀ yẹn. Ọjọ́ tá a bá máa débẹ̀, ìyàlẹ́nu ló máa jẹ́ fún yín. Tí iṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ́, òun ni Yorùbá sọ. Ẹ wá jẹ́ ká bẹ̀rẹ̀. Nínú igbó ọ̀gbìn lọ́ba láwùjọ ẹ̀yà. Ìlú lámọ̀ tó jọba láwùjọ ẹ̀rọ. Ó jẹ́ ti àṣà à ń tayọ ní àgbáyé. Ibi gbogbo Yorùbá ń tayọ láàyèrè. Ilé aláṣà níbí ni ọ̀dọ̀ wa. Àwòkọ́ṣe màláwá jẹ́ o, fáláwọ̀ funfun. Ẹ̀kọ́ mọ̀lédè tó jẹ́ gidi kíṣà wa. Ìwà ni Yorùbá jẹ́ o, kó má má parun. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ètò wa ti èní. Tá a bá ní kí a máa gbọ́ orin yẹn lọ, ó máa dùn mọ́ wa lọ ni. Mo dẹ̀ ti sọ pé ibi tí à ń kà lọ lọ́wọ́lọ́wọ́ òun ni ìgbà ìkíní àkàrà oògùn nínú igbó Irúnmọlẹ̀. Ìgbà ìkíní àkàrà oògùn nínú igbó Irúnmọlẹ̀ òun ni à ń kà lọ lọ́wọ́lọ́wọ́. Níbi tí a dẹ̀ ti kà dé, a kà débi tí àkàrà oògùn tí òun àti Àgbákò tí wọ́n ti fi ìjà pẹ́ta, tí wọ́n ja ìjà náà débi wípé àkàrà oògùn wá pòórá, ó wọ inú ilé kan lọ. Nínú ilé yẹn àkàrà oògùn wá wú àwọn kan wá fi ń ṣe yẹ̀yẹ́ nínú ilé yẹn. Ibẹ̀ ni a kà dé. A wá tẹ̀síwájú lénìí. Ẹ ṣé, ẹ máa bá wa ká lọ. Láti ìgbà tí mo ti padà di bí mo ti wà rí, n kò tún gbúrò àwọn iwin wọ̀nyí mọ́. Ṣùgbọ́n ilé yìí kò yéé máa ṣe bí ti í ṣe, bẹ́ẹ̀ ni kò kúkú rí ọ̀nà jáde. Nígbà tí ó pẹ́ tí ilẹ̀ ń ṣú lọ ni mo rí tí ògiri ilé náà là sí méjì, tí obìnrin arẹwà kan sì wọlé àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin pẹ̀lú rẹ̀. Wọ́n dára ju iyùn lọ. Bí mo sì ti rí wọn, ẹ̀rù bà mí, mo sì dojúbolẹ̀. Ṣùgbọ́n obìnrin náà tọ̀ mí wá, ó sì wí pé, àkàrà oògùn, ìwọ mọ̀ pé bí ewèlé ti ń bẹ ní inú ayé, bẹ́ẹ̀ ni ọrọ̀ ń bẹ. Bí ọrọ̀ ti ń bẹ ní inú ayé, bẹ́ẹ̀ ni èsékù ń bẹ. Bí èsékù ti ń bẹ ní inú ayé, bẹ́ẹ̀ ni egbére ń bẹ. Bí egbére sì ti ń bẹ pẹ̀lú, bẹ́ẹ̀ ni àwọn òkú ń bẹ. Àwọn iwin àti ẹbọra wọ̀nyí ni wọ́n pa ara pọ̀, tí wọ́n sì di gbogbo irúnmọlẹ̀ tí ń bẹ ní inú ayé. Ọ̀kan nínú wọn ni èmi ń ṣe, ìrànlọ́wọ́ sì ni orúkọ mi. Èmi fẹ́ràn Ọlọ́run, òun náà sì fẹ́ràn mi. Kò sí ohun tí mo béèrè tí òun kò ṣe fún mi rí. Kò sì sí iṣẹ́ tí òun rán mi tí èmi kò lọ. Ẹ̀ẹ̀mẹ́ta ni mò ń yí ayé po lóòjọ́, láti máa kí àwọn ọ̀rẹ́ Ọlọ́run àti láti máa bá wọn ṣe ohun tí wọ́n bá ń ṣe. Èyí tí ó bá fẹ́ràn ẹlẹ́dàá mi kékeré, èmi á ṣe kékeré fún un. Èyí tí ó bá sì fẹ́ ẹ púpọ̀, èmi á ṣe púpọ̀ fún un. Èyí tí ó bá bìkítà fún ẹlẹ́dàá mi, èmi á bìkítà fún un. Èyí tí kò bá sì kà á sí, èmi á ṣàìkà olúwa rẹ̀ sí. Nítorí ẹni tí ó bá gbin rere, rere ni yóò kà á. Ẹni tí ó bá sì gbin ìkà, ìkà ni yóò kà á. Olódodo kò ní ṣàìjèrè òdodo, eléké kò sì ní ṣàìjèrè èké. Bí ó bá sì tilẹ̀ jẹ́ tí ayé yí padà tó bẹ́ẹ̀ tí adìẹ ń hu eyín, tí igi ọ̀pẹ sì ń so èso àgbọn, Ọlọ́run kò ní ṣàìsan fún olúkúlùkù bí iṣẹ́ rẹ̀ bá ti rí. Ǹjẹ́ ìwọ àkàrà oògùn, dìde kí o tẹ̀lé mi. Ohun èlò pàtàkì ni ìwọ jẹ́ fún ẹlẹ́dàá rẹ. Nígbà tí ó wí báyìí tán, mo dìde, mo sì tẹ̀lé e. A sì jáde nínú ilé yìí, a bọ́ sínú igbó kan báyìí, à ń rìn lọ. A kọjá kòtò, a kọjá gegele, a fá ní ẹ̀gbẹ́. Nígbà tí ó pẹ́ ṣá, a dé ibì kan báyìí tí ọ̀nà méjì ti pàdé.
níbẹ̀ ni ó sì ti dúró tí ó fi ọ̀nà hàn mí. Ó wí pé, máa lọ kí o sì fiyèsí ohun tí ìwọ yóò rí ní ìlú nì. Má ṣe bẹ̀rù, má sì ṣe jẹ́ kí àyà kí ó fò ọ́. Ìrànlọ́wọ́ ni orúkọ mi, n kò ní fi ọ́ sílẹ̀ títí ayé. Lẹ́yìn tí ó wí báyìí tán, mo fi orí lé ọ̀nà náà, òun náà sì bá tirẹ̀ lọ. Nígbà tí mo rìn díẹ̀, mo dé ìlú kan. Nígbà tí ó wí báyìí tán, mo dìde, mo sì tẹ̀lé e. A sì jáde nínú ilé yìí, a bọ́ sínú igbó kan báyìí. Mo ti kà bẹ̀. Lẹ́yìn tí ó wí báyìí tán, mo fi orí lé ọ̀nà náà, òun náà sì bá tirẹ̀ lọ. Nígbà tí mo rìn díẹ̀, mo dé ìlú kan, títí tí mo fi rìn láti ẹnu ibodè ìlú yìí dé àárín ọjà, èyí tí ó tó ìṣẹ́jú 10. N kò gbọ́ ohùn kan. Mò ń rí ènìyàn ṣáá ni. Bí mo bá sì kí wọn, wọn ò sọ̀rọ̀ wọ́n á sọ̀rọ̀ sí imú, ọ̀rọ̀ wọn kò sì ní yé mi. Nígbà tí mo dé ọjà wọn, mo dúró sí ẹ̀gbẹ́ igi kan báyìí, mò ń wo ìran. Ohun tí ó yà mí lẹ́nu jù nínú ọjà yìí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọdé ni ó kú sínú rẹ̀, tí kò sì sí ẹni tí ó gbìyànjú láti sin wọ́n. Gbogbo òkú rí bẹ́rẹ́bẹ́, gbogbo ibẹ̀ ń rùn ṣùù, eṣinṣin ń kù wọ̀nyí. Bí mo ti dúró díẹ̀ ni mo rí i tí ọmọbìnrin kan tọ̀ mí wá tí ó sì kí mi. Inú mi dùn, mo sì dá a lóhùn dáadáa. Mo rò fún un pẹ̀lú bí ó ti jẹ́ ohun ìyàlẹ́nu fún mi tí ẹnikẹ́ni kò sọ̀rọ̀ nínú àwọn ará ọjà yìí, tí ó jẹ́ pé kíkùn ni gbogbo wọn ń kùn. Àti bí mo ti kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mo bá pàdé tí ẹnìkan kò dá mi lóhùn kan. Nígbà tí mo parí ọ̀rọ̀ mi tán, ó wò mí, ó sì fa ojú ro. Ó bẹ̀rẹ̀ sí ní ọ̀rọ̀ ìsọ, ó wí pé, ìwà pẹ̀lẹ́ ni orúkọ mi, èèmọ̀ sì ni orúkọ ìlú yìí. Ìlú ìyà àti ẹ̀gbin ni, ìlú wọ̀bìà àti ìríra, ìlú ojúkòkòrò àti olè, ìlú ìjà àti asọ̀, ìlú ikú àti àrùn, ìlú ẹlẹ́ṣẹ̀ pátápátá gbáà ni. Ní àkókò ìgbà kan rí, àwọn ará ìlú yìí dá ẹ̀ṣẹ̀ búburú kan. Ẹ̀ṣẹ̀ náà burú gidigidi tó bẹ́ẹ̀ tí oòrùn kò ràn ní odindi oṣù 6, tí òṣùpá kò sì yọ ní ọdún 3 gbáko. Tí òjò kọ̀ tí kò rọ̀ mọ́, tí àgbàdo kọ̀ tí kò yọ ọmọ, iṣu kọ̀ iṣu kò ta, ọ̀gẹ̀dẹ̀ kọ̀ ọ̀gẹ̀dẹ̀ kò gbó, ohun gbogbo di rúdurùdu. Nígbà tí ó sì tún ṣe ń kọ́, àánú àwọn ará ìlú yìí ṣe Ọlọ́run. Ó rántí pé iṣẹ́ ọwọ́ òun ni wọ́n ń ṣe. Ó dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, ṣùgbọ́n ó kìlọ̀ fún wọn kí ó má ṣe ṣe bẹ́ẹ̀ mọ́. Ohun gbogbo sì tún di dáradára. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n tún rí jẹ tí wọ́n tún rí mu tán, wọ́n gbàgbé ẹni tí ó dá wọn. Wọ́n rin ìrìn tí ó wù wọ́n, ìrìn wọn ń ṣe ohun tí ó wù wọ́n. Wọ́n ń ṣe ohun tí ó wù wọ́n, ṣùgbọ́n ẹlẹ́dàá wọn rí wọn láti ọ̀run wá. Nítorí iṣẹ́ gbogbo tí ènìyàn bá ń ṣe ni Ọlọ́run rí. Èrò gbogbo tí ó bá sì wà nínú wọn ni Ọlọ́run mọ̀. Kò sí ohun kan tí ó pamọ́ lójú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó rán àwọn ìránṣẹ́ rẹ̀ wá láti bẹ àìṣedéédé ìlú ẹ̀jẹ̀ náà wò. Awọ ènìyàn ni wọ́n wá, wọ́n sì wọ̀ sí ilé mi. Mo kẹ́ wọn, mo gẹ̀ wọ́n, mo gbà wọ́n tọwọ́ tẹsẹ̀, mo ṣe ìtọ́jú wọn bí ipá mi ti mọ. Wọn kò pẹ́ púpọ̀ lọ́dọ̀ mi tí wọ́n fi jíṣẹ́ tí ọba Ọlọ́run rán wọn. Wọ́n sọ àwọn olùgbé ìlú yìí di odi, wọ́n sì sọ olúkúlùkù wọn di afọ́jú. Ìlú náà di ìfibú títí ayé. Ṣùgbọ́n Ọlọ́run dá mi sí, bí mo sì ti rí ọ lónìí. N kò fẹ́ kí o lọ mọ́. Mo fẹ́ kí o máa gbé ilé mi, kí n máa sọ̀rọ̀ sí ọ, kí ìwọ náà sì máa sọ sí mi. Nítorí ẹgbẹ́ arìn ni arìn tọ̀, ẹgbẹ́ eégún ni eégún lé, ẹgbẹ́ ẹja ni ẹja wẹ̀tọ̀ lódò. Ẹgbẹ́ mi ni ìwọ ń ṣe. Lẹ́yìn tí ó parí ọ̀rọ̀ rẹ̀, mo wí fún un pé, bí ó ti wí gan-an ni mo máa ṣe, nítorí ìrìnkiri ti sú mi. Ṣùgbọ́n mo béèrè àyè kí ó jẹ́ kí n dúró, kí n wòran díẹ̀ nínú ọjà yìí kí ó tó di pé a bá ilé rẹ̀ lọ. Ìgbà tí ó tó parí ọ̀rọ̀ rẹ̀ tán ni mo tó mọ̀ pé afọ́jú àti odi ni gbogbo wọn. Ohun tí kò jẹ́ kí n kọ́ mọ̀ ni pé kedere ni ojú olúkúlùkù wọn là sílẹ̀ bí ẹni pé wọ́n ríran. N kò mọ̀ pé
atannijẹ ojú ni wọ́n ń gbé kiri. Ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa share, ẹ jẹ́ kó máa lọ. Daily African TV lẹ́wà tí a ti ń ka ìwé ògbójú ọdẹ nínú igbó ìrúnmọlẹ̀. Mò ń bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ojú mi rí ní ọjà yìí, ṣùgbọ́n n kò ní lè tò gbogbo wọn tán nísinsìnyí. N ó máa sọ ní ọjọ́ mìíràn. Síbẹ̀síbẹ̀ ṣá, n ó sọ nínú wọn fún ọ kí ó má bàa dàbí ẹni pé mo fo èyí nì kọjá pátápátá. Ohun tí mo kọ́ rí ní ọkùnrin arọ kan báyìí tí ó ń fi ọ̀pá rìn. Ọkùnrin náà ya arọ púpọ̀. A máa fò mọ́ ọ̀pá rẹ̀ bí ó bá ti ń lọ. Bí ó ti ń fò bọ̀, ó kọjá lọ́dọ̀ mi, ó sì lọ sí ibi ọ̀gọ̀dọ̀ kan báyìí. Bí ó ti kù díẹ̀ kí ó dé ibẹ̀, mo ké sí i pé ibi tí ó ń bá lọ kì í ṣe ọ̀nà, ṣùgbọ́n kò dá mi lóhùn. Nígbà tí ó sì dé ibẹ̀, ó fò sínú omi ọ̀gọ̀dọ̀ yìí. Gbogbo ara rẹ̀ kún fún omi, àánú rẹ̀ sì ṣe mí. Ṣùgbọ́n dípò kí ọkùnrin náà fa ojú ro, níṣe ni mo rí i tí ó ń rẹ́rìn-ín. Ó sì kúrò nínú ọ̀gọ̀dọ̀, ó bẹ̀rẹ̀ sí í fò mọ́ igi káàkiri. Kò fojú ẹ̀ẹ̀mẹ́ta lọ nígbà tí ó fò lu obìnrin kan. Inú bí obìnrin náà. Ọwọ́ tí ó sì gbé tí ó ní kí òun lu ẹni tí ó fò lu òun, ẹni ẹlẹ́ni ni ó lù. Onítọ̀hún bá bínú nígbà tí òun náà sì ní kí òun gbẹ̀san. Ọ̀tọ̀ ni ẹni tí ó tún fi ìyà jẹ. Láìpẹ́ ìjà dé, gbogbo ará ọjà sì bẹ̀rẹ̀ sí ní lu ara wọn. Ibi tí wọ́n sì ti ń sá kiri yìí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni ó bọ́ lu ilẹ̀ lẹ́yìn ìyá wọn. Orí ọmọ wọ̀nyí sì ni àwọn oníjà ti ń sá kiri. Bákan náà ni àwọn arúgbó mìíràn tí wọn kò lágbára jù bẹ́ẹ̀ lọ. Bí wọ́n bá ti ṣubú sílẹ̀, wọn kò ní lè dìde. Orí wọn sì ni gbogbo ènìyàn yóò máa gbà kọjá. Ìgbà mìíràn tí ọmọ ẹlòmíràn bá bọ́ sílẹ̀ ní ibi ìjà, tí ó bá sì ní kí òun tún gbé e ní ilẹ̀ dípò ọmọ rẹ̀, á gbé ọmọ ọlọ́mọ. Òmíràn pẹ̀lú á gbé òkú ọmọ dípò ààyè, nítorí Ọlọ́run ti bínú sí wọn. Ohun mìíràn tí mo tún kíyèsí ni pé ọ̀pọ̀lọpọ̀ ni ó wọ òdì aṣọ. Òmíràn á kọ ojú agbádá sí ẹ̀yìn. Ẹlòmíràn nínú àwọn obìnrin á fi inú gèlè síta. Aṣọ gbogbo wọn ń dán fún èérí, ó dàbí àpò ọdẹ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ojú mi tún rí nínú ọjà yìí, ṣùgbọ́n wọ́n ti pọ̀ ju ohun tí èmi ìbá máa sọ nísinsìnyí. Nígbà tí mo ti dúró díẹ̀ tí ojú mi sì ti rí púpọ̀, ni mo ti bá ọmọbìnrin yìí lọ sí ilé rẹ̀. A sì bẹ̀rẹ̀ sí ní gbé pọ̀. Ìgbà púpọ̀ ni mo máa ń lọ sí ilé ẹjọ́ wọn. Ìgbà mìíràn tí ẹnìkan bá sì ṣẹ̀, tí wọ́n bá ń fẹ́ fi ìyà jẹ olúwa rẹ̀, ọlọ́pàá aṣìnà á di ìjòyè mú. Kí ó sì tó mọ̀ pé ìjòyè ni, a ti gbá a ní etí léraléra. Ìgbà mìíràn tí ọba bá sì ń fẹ́ gun ẹṣin, orí màálùú ní ń bọ́lé. Bẹ́ẹ̀ ni nǹkan wọn gbogbo lọ tí ó rí jágbajàgba rédèrèdè. Láti ọjọ́ tí mo ti dé ìlú yìí, ìyàrá kan wà nínú ilé tí mo ti ń gbé. Èyí tí ọmọbìnrin tí mo ń bá gbé kò jẹ́ kí n wọ̀. Nígbà tí mo ti ṣẹ̀ṣẹ̀ dé ibẹ̀ ni ó ti wí fún mi pé n kò gbọdọ̀ wọ inú rẹ̀ níwọ̀n ìgbà tí òun bá ṣì wà láàyè. Ṣùgbọ́n bí òun bá kú, mo lè ṣe bí ó bá ti wù mí, nítorí gbogbo ilé náà yóò jẹ́ tèmi. Ìwé àkàrà oògùn nínú igbó irúnmọlẹ̀ ni à ń kà lọ. Ẹ máa bá mi kà lọ. Èmi àti obìnrin náà fẹ́ràn ara wa púpọ̀. Ìfẹ́ náà sì pọ̀ tó bẹ́ẹ̀ tí mo fi bẹ̀rẹ̀ sí ní pa èrò àti fi ṣe aya. Àkókò tí mo sì ronú báyìí náà ni àìsàn kan gbé e ṣánlẹ̀. Orí àìsàn náà ló sì kú lé. N kò ní èrò pé ọmọbìnrin yìí yóò kú ṣáájú mi, nítorí mo dàgbà jù ú lọ dáadáa. Nígbà tí ó kú yìí ni mo tó wá mọ̀ pé àti ọmọdé ni àti àgbà ni, kò sí ẹni tí ó bọ́ lọ́wọ́ ikú. Lẹ́yìn ikú rẹ̀, mo sọkún, ojú mi fẹ́rẹ̀ fọ́. Mo gbàgbé pé ẹkún sísun kì í mú òkú padà. Ìjàmbá ní kó bá àwọn ará ìyókù. Bí ẹlẹ́kún sun ẹkún títí, bí olóṣè pa òṣè títí, ẹni tí ó lọ kò ní ṣàì lọ. Nígbà tí obìnrin yìí ti kú tán ni mo ti bẹ̀rẹ̀ sí ní wá ọ̀nà àti sá kúrò ní ìlú yìí. Ibi tí mo sì ti jókòó ní ọjọ́ kan tí mo ń ronú bí n ó ti ṣe, ni ọkàn mi ti sọ sí iyàrá
tí ọmọbìnrin náà ti pa láṣẹ pé n kò gbọ́dọ̀ wọ̀. Mo dìde ní ilẹ̀, mo wọ ẹ̀wù mi, mo múra ó di ibi yàrá yìí. Mo ń fẹ́ mọ ohun tí ó wà nínú rẹ̀. Ẹ̀rù kọ́ bà mí nígbà tí mò ń fẹ́ ṣí ilẹ̀kùn náà, ṣùgbọ́n nígbà tí mo rántí ọ̀pọ̀lọpọ̀ ohun tí ojú mi ti rí sẹ́yìn, mo ní àfi dandan bí mo ṣí i. Ohun tí ó bá lè ti ibẹ̀ dé kí ó dé, mo bá mà ṣí i o. Wíwọlé tí mo wọlé sí inú iyàrá yìí, iyàrá mi ní ilé ni mo bá ara mi. Nígbà tí mo sì wo ilẹ̀ yíká, mo rí ìbọn mi tí ó ti sọnù sí ibi tí èmi àti Àgbákò ti ń jà. Mo rí àpò ọdẹ mi àti àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti sọnù sí igbó irúnmọlẹ̀. Nígbà tí mo sì wo kọ̀rọ̀ yàrá mi, mo bá àpò owó kan. Bẹ́ẹ̀ ni mo ná owó yìí fún ìgbádùn ara mi. Mo jẹ, mo mu, mo sì dá aṣọ bora. Bẹ́ẹ̀ ni ìtàn ìgbà kínní mi ní igbó burúkú ní parí. Mo fẹ́ kí o bá mi wá oúnjẹ díẹ̀ kí n jẹ nítorí ebi dé. Ìgbà tí mo bá jẹun tán ni n ó gbé ẹnu lé ìtàn ìgbà kejì nínú igbó irúnmọlẹ̀. Ìtàn yìí sì burú ju ti ìṣáájú yìí lọ. Báyìí ni ọkùnrin náà sọ ohun tí ojú rẹ̀ rí ní ìgbà ìkíní tí ó lọ sí igbó irúnmọlẹ̀. Lẹ́yìn tí ó sì parí ìtàn náà, mo wá oúnjẹ a sì jẹ. Nígbà tí mo sì rí i pé ilẹ̀ ń ṣú lọ, mo wí fún un kí ó lọ ní ti ọjọ́ náà. Bí ilẹ̀ ọjọ́ kejì bá mọ́ kí ó tún padà wá. Lẹ́yìn èyí ni mo sì ń sí ọ̀nà, a sì kí ara wa ó dọ̀la. Èdèlédè kó má tayọ ṣédè wa. Àbínibí lèdè yìí jẹ́ onílẹ̀ wa. Mama sing tole dabi, tole dabi, tole dabi. Oh mama sing tole dabi, tole dabi. Yedewa. Mama sing tole dabi, tole dabi, tole dabi. Mama sing tole dabi, tole dabi. Yedewa. Kole dabi, kole dabi, kole dabi. Èdè òyìnbó kole dabi, kole dabi. Èrè wa. Ẹ jẹ́ máa fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní Daily African TV wípé ẹ ṣé mo dúpẹ́, ẹ kú ìfẹ́ o. Ní bí ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn-ún, a lọ sí ìlú Àkúrẹ́ níbi tí wọ́n ti ṣe ọbẹ̀ èdè fún wa. Ọbẹ̀ èdè, oh my goodness. Ọlọ́run kẹ́ ìran Yorùbá lọ́pọ̀lọpọ̀. Ǹjẹ́ ọmọ ọbẹ̀ tí wọ́n pè ní ọbẹ̀ èdè àti ṣápá ní Àkúrẹ́ kété. Ẹ ti mọ̀ ní wọ́n pè ní ọbẹ̀ èdè àti ṣápá, oh my God. Ní ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn náà, a tún lọ sí ìlú Ìkálẹ̀ nílùú titun Òṣòro lọ́hùn-ún níbi tí wọ́n ti ṣe ọbẹ̀ dúdú ọbẹ̀ Ìkálẹ̀ fún wa. Ọbẹ̀ dúdú Ìkálẹ̀. Wọ́n tún ṣe fún wa ńbẹ̀. Ẹ lọ sórí YouTube channel wa wà ńbẹ̀ ní Daily African TV. Kẹ́ lọ wo oríṣiríṣi àwọn ewébẹ̀ tí Ọlọ́run fi kẹ́ wa níbẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ mọ̀ nípa àwọn àṣà àti ìṣe Yorùbá, ẹ wá subscribe sí Daily African TV. Ẹ subscribe. Tá bá máa fi parí ètò yìí, mo fẹ́ kí subscription yẹn kó ti wọ 200 láti bẹ̀ yín náà, ẹ jẹ́ kó wọ 1000 là ń lọ, ṣùgbọ́n a máa mú díẹ̀díẹ̀ náà ni. Tá bá ti hit 200 àtúnsún síwájú díẹ̀díẹ̀ náà ni. Ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ̀yin tí ẹ bá ní ihun tí ẹ fẹ́ ká bá yín polówó, ẹ máa bọ̀ ní Daily African TV. A bá yín perfect ẹ̀ tá máa gbé wọlé. Ìbá ṣe oúnjẹ lẹ̀ ń tà, àwọn Kampala, aṣọ Yorùbá, àwọn oúnjẹ tàbí àwọn ìwé àkàgbádùn ti Yorùbá lóríṣiríṣi tó bá jọmọ́ ti Yorùbá lẹ́ní, ẹ pè wá kẹjẹ́ kí a wá síbẹ̀ ká wá bá yín polówó ẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí channel yìí. Ojú òní tì yín o. Daily African TV àti ìdè à ń bọ̀.